ọ̀rọ̀ Nàìjíríà ìgbẹ́jẹ̀ tí wàá sùn níbi táwọn bọ̀ Nàìjíríà ìlọ́gbọ̀ tí wàá yé mi mọ́ báyìí. Daddy. Junior ṣáájú mò ń kàwé lọ́wọ́. Ẹ má bínú, ìwé náà mo fẹ́ béèrè lọ yín, mo ń ṣe wọ́n tún bí èmi náà ní àná. So wọ́n wá béèrè àwọn classes of food níbẹ̀, mi ò wá mọ̀, mi ò rántí mọ́. Junior ìgbà wo ni wọ́n náà jọ ìwọ̀n tún bí èmi lẹ́yìn. Daddy, èmi náà fẹ́ di tẹ́ní jàre. Mo fẹ́ di tẹ́ní. Nínú quarantine èmi náà fẹ́ lówó. Sí wàhálà Ọlọ́run ràn lọ́wọ́. Ẹ wò wọ́n béèrè pé ẹ̀wà, mi ò dẹ̀ mọ̀ classes tó wà. Junior ó dẹ̀ ń lọ school. Ẹ̀wà carbohydrate ni kò sí bí àdìbò aṣáájú jẹ ẹ̀wà bí kábọ́ṣọ ló máa ń ṣe. Junior disappoint me. Ẹ̀wà ló mọ̀ carbohydrate. Ẹ má bínú. Ẹ̀bà ń kọ́ Daddy. Ẹ̀bà fat ni kò sí bí àdìbò ní jẹ ọmọ yẹn orí ṣe ló mọ yẹn sanra. Mo ń gbàdúrà kí n fìyà gẹ́ ẹ̀ ṣe ìyàwó ẹlẹ́kejì fún yẹ. Junior disappoint me, mo dẹ̀ rán ẹ lọ school. Ẹ má bínú. Búrẹ́dì ńkọ́? Búrẹ́dì protein ni àwọn kan kéékèèké báyìí ló mọ̀. Protein ni tí olùkọ́ ni a máa ní wá jẹ kò sí gbà tó jẹ búrẹ́dì tó pẹ́lẹ́ wọ́n rìn. Protein Junior disappoint me. Daddy, ilá ńkọ́? Ilá Junior oil ni. Mo dẹ̀ rán ọmọ ẹ lọ school. Ẹ má bínú. Junior Daddy, mo gbàgbé. Mo rán ẹ lọ school. Mo gbàgbé ni Daddy. Fẹ́rẹ̀ ilá oil ni kò sí orí oníwòrí àwòrán máa ń jẹ tẹ́lẹ̀ ilé nínú wọn fi ń yọ orí oníwòrí àwòrán máa ń jẹ kò sí àti tó jẹ inú ìmọ̀ máa yọ ni ó máa yọ ni. Junior disappointing. Ẹ má bínú. Àmàlà ńkọ́? Àmàlà vitamin ni Junior vitamin àmàlà. Ẹ má bínú, mo ti gbàgbé ni Daddy. Orí wòlé àgbà àmàlà ló fẹ́ràn jù àmàlà ló máa ń jẹ kò sí àti tó jẹ bí ẹ̀mí ó wà jọ ó lè ṣẹ̀kẹ̀rẹ̀ bòbò ó lè. Junior disappointing me. Junior disappointing me. Ẹ wo last one lele omi. Junior omi all over the world tó ẹkùn gbogbo ayé máa ń mu omi water. Ẹ má bínú. Junior Ẹ má bínú. Junior disappoint me. Kí n wo Yomi Ẹlẹ́ṣọ̀ ni kò sígbà tó mu omi ó máa ṣe bí kó dóbò ni tó bá dóbò tán okun ló máa ń bẹ́ sí tó máa tẹ ọwọ́ gbogbo. Junior disappoint me. Daddy, fuck off. Ẹ wo kí n má parọ́ orí tẹ̀yìn náà kú díẹ̀ o. Your father? Junior, your father? Nígbà tí ẹ pe ẹ̀wà fún mi ní carbohydrate, ẹ̀wà protein lẹ̀wà Daddy. Junior, ó fẹ́ máa correct mi sómi ìmọ̀ kan tí mò ń sọ. Ẹ má bínú Daddy. Junior. Daddy, ẹ wo ẹ máa tún dáyàrí ayé yín kọ o, eléyìí worst o.